ẹ̀ṣọ́ ìṣọ̀lá ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbé o mo lọ́rọ̀ rẹ ọ̀rọ̀ rẹ ò ní bọ́mọ aráyé nínú o mo oníṣọ̀lá tí sọ̀jọ́ òbí lówó ní adùn ní tóyin ìṣọ̀lá adùn ní ti ìrèké mo pé gbogbo ọjọ́ ayé rẹ̀ adùn ní lágbọ́rọ̀ lọ́rùn ọba ìṣọ̀lá tí sọ̀jọ́ òbí lówó ní ire níwájú ire lẹ́yìn o mo gbóhùn ní tìẹ lọ́jọ́ gbogbo o. ẹ kí ó kú ọdún o ó kú ọdún o ẹ kí ó kú ọdún o wa ìṣọ̀lá tí sọ̀jọ́ bí lóní o ìṣọ̀lá ni o ó kú ọdún ẹ kí ó kú ọdún o ẹ kí ó kú ọdún o wa ìṣọ̀lá tí sọ̀jọ́ bí lóní o ẹ kí ó kú ọdún. ọdọọdún láàárín òrógbó ọdọọdún ni o ọdọọdún láàárọ̀ mọ̀bí ọdọọdún láàárọ̀ mọ̀bí lórí àtẹ. wọ́n pẹ́ láyé bàbá wa Azan bẹ́ẹ̀ ló ti sọ̀jọ́ òbí lówó ní. ọdọọdún láwọn rí ọ nílé ayé o. àṣẹ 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 àṣẹ. Chairman Asbel Farms mo ọlọ́dọọdún láwọn rí ọ nílé ayé. bẹ́ẹ̀ni o. ọ̀rọ̀ rẹ kò ní dojúrú o. àṣẹ àṣẹ àṣẹ. ọ̀rọ̀ rẹ ò ní dojúrú lágbọ́rọ̀ lọ́rùn ọba. Adétọ́lá ló rán mi wá bí. Adétọ́lá ni. ó pa 50 ọdún nílé ayé ó ní kéré mi kọ́. ó ní kí n bọ́ dúpẹ́ o. ó ní kí n bọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. ó ní kí n bọ́ dúpẹ́ lọ́wọ́ ọba dání má gbàgbé ni ọba tó dá yín sí ọba tó pa yín mọ́. kábíyèsí. Adétọ́lá mọ̀ ọmọ rírì rẹ̀ gan ni ó pé kí n bọ́ délé. ó mọ pàtàkì rẹ̀. ó pé kí n bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. ẹ̀dẹ̀ sanilé. ọmọ ẹ̀dẹ̀ káàbọ̀. ọmọ ẹ̀dẹ̀ máa kú àrògùn tí sọjọ́ òbí lówó ní. orí jẹ́ kó o pẹ́ láyé. ẹ̀rọ máa jí lálà ẹ̀ṣọ́. ẹ̀yin lọ máa jí lálà ẹ̀ṣọ́. ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbé o. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ṣáni wọ́n poríkì àwọn bàbá. ṣáni wọ́n poríkì àwọn bàbá tó bí ọlọ́mọ. ẹ̀yin lọmọ olódò mẹ́ta ọ̀tẹ̀rẹ̀rẹ̀. mo ń gbọ́. ẹ̀yin lọmọ olódò mẹ́ta ọ̀tàràrà. bẹ́ẹ̀ni. ọ̀kan pé ẹ wá bù mí wẹ̀. ọ̀kan pé ẹ wá bù mí fọṣọ. ọ̀kan pé mi ní tìmùtìmù ẹ dákun ẹ wá máa kẹ́gbẹ̀dà sínú mi. nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. omi ọ̀ṣun ló pé ẹ wá bù mí wẹ̀. omi ẹlẹ́mu ló ní ẹ wá fi mí fọṣọ. olúbòkun ní tìmùtìmù. tó pé tọmọdé tàgbà ẹ wá máa kẹ́gbẹ̀dà sínú mi. ó káàdì ọmọdé yìí. mo pẹ́ nínú ilé o. nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. ọmọ arúgbàdo wọ̀lú o. ọmọ arúgbàdo wọ̀lú. ọmọ arúgbúgbúrú wọ̀gbọ́ èdè ni wọ́n pọ̀ yóò.
sọ̀sọ̀ kiri sọ̀ ẹ̀yin lọ́mọ lọ́fà kan ọ̀tàkù gbọ̀rọ̀gọ̀dọ̀ sójú ògo nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ bàbá tí yín ló fi ọfà kan ṣoṣo pé yan mẹ́fà ẹnì keje wá dákú bàbá yín ní màmá dákú bó bá délé kó pòrọ̀ máa kú fẹ́yẹ̀ jẹ lójú ogun ẹ̀sọ́ làlá ọmọ àgbọn tí ń yàrùn ọ̀tẹ̀ ìṣọ̀lá mo pẹ́ nínú ilé o nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ mo ò ní ìṣọ̀lá o ẹ̀yin lọ́mọ àgbálẹ̀ ọlọ́fà tí ń dínà ọmọ àgbálẹ̀ ọlọ́fà tí yọ̀rùn mo pẹ́ nínú ilé o nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ọdọọdún làárí orógbó ọdọọdún lárọ́ mọ̀bì ọdọọdún lárọ́ mọ̀bì lórí àtẹ Adétọ́lá mọ rírì rẹ̀ gan ni ó pé kórìí